eyin omo Nigeria eyin ni mo sati o mo de fe ke gba mi ke de ran mi lowo nipa oku Mohbad mo gbadura pe eyin ri ku omo o e de ni sofo omo omo ologo yi oni wole o won ti release Mohbad tipe tipe si mo ti gbo igba ton ti se autopsy ton ti release e sugbon ba be ni o fun mi laye ko fun alaye lati je ku won si omo yen o sha detain omo yen sibe sugbon gba ti mo ti be ti ko gbe be mi mo wa o pe kini mo fe se mo lo sodo commissioner of police ni last week mo lo ba won igba ti mo ma de be gan won tun soro si ko ti release Mohbad tipe tipe igbe kilo ta fi oko omo irare pe se ni wa dun si ni sugbon mo ko mi onda gbogbo nkan to nse ti baba en so tori sirisi oro to so mo kan ti eyan de sile fun olorun tori olorun lo gbeja mi sugbon mo ke pe eyan omo Nigeria eyan abiamo toto e ran mi lowo lati je ku won sin omo mi damu kakiri ni omo mi sare kiri emi gan omi oni sin mi ejo esanu me eyin te lo ba mi wo ku Mohbad ejo e jide pada e ba mi sin omo yi pada iran lowo ti mo bebe fun yiyen o anu ti mo de bebe fun yiyen ise ko bi a mi o le soro o sugbon mo fa gbogbo nkan patapata o fa le olorun lowo gbogbo ejo ti baba e ro mo fi si idajo olorun olorun lo ma se idajo emi ati e e le se idajo emi ati e o sugbon mo to da emi ati e to fun wa ni Mohbad o ma se idajo emi ati e e dije ke ran lo e ba mi se omo mi tori mi Morris to se da omo yen duro sibi to wa ki gbogbo wa ran ti ojo ta ma sun ta ma ku bo se fi oku omo kekere ton fi nra re ko se idunu ti temi na sugbon kini mo fe se mo ti be gbogbo je ka se omo yi orisirisi oro lo n gbe gbagun mi o je se to promise mi pe ohun ti gbo oro ti mo so leyin ni mo tun ra awon nkan mi ti ko ye ki ma ri ejo e sanu fun mi mo fe ka duro si mi eyan omo Nigeria lati le se omo mi eyin riru e lojo aye yin o ile oni gbona omo yin ona o de ni na ni mo na lati mo fe so sugbon bi o fe so anything ta lo ma ku mama ma se interview won ma fi mi pa owo lori omo mi omo to n toju wa omo to ni fe wa omo to beru wa omo ti mo gbe leyin olorun omo yen lo ku fun mi sugba edide ejo eran mi lowo e ma je ko mo mi wa bo se wa yen ko soku eran ko je soku aja mo fe eran mi lowo ni gbogbo omo Nigeria yin odo Nigeria yin omo odo te wa ni Nigeria yin ore Mohbad edide se be ma wo ko omo mi ko ma rare ni ejo e sanu fun mi ejo e ran mi lowo e ma je ku Mohbad rare gbogbo ala ma ku ibi ti Mohbad lo gbo ala ma lo sibe ejo e ma ko ma kan ko ma fi akaba ko ma fi gun ebe lori oro Mohbad o e ma je ta ko ma fi Mohbad pa owo omo olomo omo logo e o ba se se e o ba se se omo yi omo iwo na to fi ku ni ẹsùn wọn kan tó tún ṣẹlẹ tí wọn sìn ẹ ṣàánú mi ẹ gbà mí ọlọrun máa gbà yín náà ẹ ràn mí lọwọ ẹ jà fún mi ẹ ràn mí lọwọ mi ò rẹyìn kankan gbọkànlé omi ìrẹyìn kankan farasin ẹyin ọmọ nàìjíríà ni kọ tinubu bàbá tinubu jọ ẹ gbà mí ẹ má wọ mí ràn ẹ ṣàánú mi ràn mí lọwọ láti sin ọmọ mi mo mọ pé kò ná yín ní kankan o kò ná yín ní kankan láti lè bá mi sìn kí ọmọ yẹn kó lè ní ìsinmi ẹ ṣàánú fún mi ẹyin irúkọ ọmọ o ogun ọmọ yóò ní wọ mi o ayé ò ní dààmú yín o ìbànújẹ ò ní wọnú ayé yẹn jọ ẹ ràn mí lọwọ ìrànlọwọ yìí ni mo fẹ ìrànlọwọ ni mo fẹ o ẹ jọ mi ò béèrè owó lọwọ yẹn ṣàbàmì sin ọmọ mi ẹ jọ ọlọrun mo fi gbogbo ètò kù sílẹ mo fi fún ọlọrun ọlọrun tó dá mi tó dá Mohbad mo wá fi gbogbo ètò kù sílẹ fún ọlọrun lọ bẹ lẹsàn o ọlọrun lọ máa ń sọ fún kálukú gẹgẹ bí iṣẹ ọwọ ẹ o ọlọrun lọ mọ ìkọkọ àti gbangba wa o kálukú la máa jí iṣẹ ọwọ wa iwájú ọlọrun ṣùgbọn ẹ ràn mí lọwọ ẹ gbèjà mi jà ẹ sì rí bí mo ṣe wà mí ò lè dájà mi lè gbèjà ara mi jà tí n bá lè gbèjà ara mi jà ni màá ti jáde ṣùgbọn mo fi gbogbo tó kù sílẹ mo fún ọlọrun mo fi gbogbo fi yòókù mo fi ọlọrun kí ọlọrun kò ṣe ìdájọ kí ọlọrun kò gbèjà níjà kí ọlọrun kò gbẹsan Mohbad ọmọ fi ọmọ mi pawó ọmọ tó yẹ kí wọn ṣàánú mi
Show me if you a shelly, you know they want. Show me if you a shelly. Oh, me pa omo sa ko ba to let stop interview me. Me kan o come interview me. Oku omo ba ni. Omo no go. Omo ko bi on dress ni mo ba fun mi. Omo ti mi o mo ko le ku lai lai. Omo ti mo mo pon lo ma se mi. Omo ti mo mo pon lo toju mi. Omo lo fun mi jija lo fun mi. Oh, I done so God. E shanu me gbe ja mi mi o ni agbara e ba mi si. Te baba mi si ni fo kan ba le mi o. Te baba mi si ni mo mo ipe ni fe mi o. Eyin abi amorun. E jo edide fu ya bi amo aye ati ran mi lowo tori mi o le da ija ija. O ti su mi. Gbogbo agbara ti mo ni lati fi be baba e mo ti fi be. Sugbon ko gba. Ni de mo nkan to su fe. Won ti sho ti won ti release omo fun wa. Ko je ka lo sin so de da be o wa be inu ba di je won de inu ba di ru omo ti olorun yo da fun wa.